Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ Deoyfem Herbal Ventures. Ẹ̀yin tẹ́ ń fẹ́ wa nílé, ẹ̀yin tẹ́ ń fẹ́ wa lóko, ẹ̀yin tẹ́ ń fẹ́ wa lájò, mo kí yín o. Gbogbo ẹ̀yin tẹ́ wà lókèèrè réré, gbàládùra pé ẹ kẹ́rù padà wọlé. Gbogbo ogun bó ṣe lọ ló ní ó bọ̀. Ọlọ́run á mú kúrò láyé kó wá yín o. Ẹ gbọ́ ná, ṣẹ́rí tó wà lọ́wọ́ mi, ọ̀rọ̀ ló bá mu kó mu rù wá ló jẹ́ kí n mú sójú táyé. Egbò tó wà lọ́wọ́ mi ni Yorùbá máa ń pè ní egbò ọ̀gbọ̀nọ̀. Egbò ọ̀gbọ̀nọ̀ tútù ni ló wà lọ́wọ́ mi. Ṣé ẹ di báyìí? Ṣé mo ṣe ń bò yìí? Ṣé ẹ rí pé tútù ni? Ṣé ẹ rí kì í ṣe gbígbẹ? Tútù ni, egbò ọ̀gbọ̀nọ̀ tútù ló wà lọ́wọ́ mi. Kí ni Yorùbá máa ń lo? Kí lọ̀kan lára ohun tí Yorùbá máa ń lo egbò ọ̀gbọ̀nọ̀ tútù fún? Ṣé rí tí ọkùnrin àtobìnrin bá fẹ́ra wọn, àwọn mọ̀lẹ́bí wọn á máa wòde, wọn á máa wòta pé lẹ́yìn oṣù kan ó yẹ kí ìyàwó máa tutọ́. Bí ìyàwó ò bá wá tutọ́ lẹ́yìn oṣù kan, tí ò tutọ́ lẹ́yìn oṣù méjì, tó oṣù kẹta pé tí wọn ò rí kínú ó máa gan, kínú ó máa ṣe gọbọi, kínú ó máa yọ ọrọ̀ǹdó, wọn á máa wà worried, wọn á máa soríṣiríṣi nǹkan. Ṣé ẹ sì wá rí nílẹ̀ adúláwọ̀? Èmi ò mọ̀ bóyá ó máa ń ṣẹlẹ̀ ní sàkání yín o. Tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ pé àtọkùnrin àtobìnrin ń wọ́n máa wọn ò rí, ọrùn obìnrin ni wọ́n máa ń tì í sí. Àwọn á ní bóyá wọ́n ti ṣẹ́yún ni, tán ti gbélé ọmọ ẹ̀ kúrò. Ilé ìtàn bá ń lé wọn ní àbẹ́gbẹ́ ọrùn kan ní ń dà á láàmú. Wọ́n ní láìsàn kan ní ń yọ lẹ́nu. Bẹ́ẹ̀ bá wá wá títí tẹ́ ẹ tọ́jú ẹ̀dà tí ò sẹ́dà, tẹ́ ẹ tọ́jú sọmúròrò tí ò sí sọmúròrò, tínú ògbóná, tínú òkún. Àwọn àgbà wá ní àbáyé kan ní bẹ́ńbì kan ni. Kí dẹ̀ ló fà á? Ìdí ni pé Yorùbá yìí sábà tètè wá àìrọ́mọ bí sọ́dọ̀ ọkùnrin àfọ̀dọ̀ obìnrin. Ká sì sòótọ́ ọ̀rọ̀, tátọ̀ ọkùnrin ò bá tó bí ṣe ń pe rẹ̀ kò lè dọ́mọ̀. Àtọ̀ ọkùnrin símẹ̀nì ọkùnrin tí ò bá tó bó ṣe ń pe rẹ̀ kò lè dọ́mọ̀. Nígbà míì àtọ̀ á wà yóò ki, ṣùgbọ́n kò ní lẹ́yìn inú. Ìgbà míì yóò wà yóò lẹ́yìn inú, ṣùgbọ́n kò ní lè rìn. Àwọn olóyìnbó á ní wà sluggish. Ṣé rí any type of issues tọkùnrin lè ní pẹ̀lú semen? Èyí tó wà lọ́wọ́ mi wà láìtàlá Olódùmarè mo fi ṣẹ̀rí. Ó tó gbagbá sùn lọ́yẹ́ láti mú kúrò. Báwo là á ṣe? Ìyẹn lọ wá egbò ọ̀gbọ̀nọ̀ tútù. Tẹ́ ẹ bá ti rí egbò ọ̀gbọ̀nọ̀ tútù, ẹ gé kéékèèké, báyìí, ẹ gé kéékèèké, ẹ wá rọ sínú kinní kan, ìbáà ṣe ké, ìbáà ṣe gò, ìbáà ṣe tó ṣáà ti ní cover. Tẹ́ bá ti gé síbẹ̀ ó parí. Èmi á máa sọ, tó bá jẹ́ ẹni tó lè lo ọtí, ẹni kó da ọtí lé lórí. Nígbà míì wọ́n á ní àwọn iléèbó wọ́n á ní alcohol kill semen. Òótọ́ ni. Ṣùgbọ́n alcohol tó bá jẹ́ alcohol lásán ló máa ń pa semen, kì í ṣe eléyìí tá a fi gbòógì sí o. Ṣùgbọ́n ẹni tó bá sọ pé ẹ̀sìn mi ò gbà mí láàyè tàbí èmi ò rí gbótí, ẹni kó domi òroǹbó lé. Tó bá wá wò ó títí pé tó bá lo omi òroǹbó náà, ó lè wú ọ̀sà ẹ̀ lẹ̀, ó wá lè da omi lásán lé lórí. Tó bá ti wá domi lásán lé lórí, a jẹ́ pọ̀ fi nǹkan kan kún o. Tó bá jómi lásán lọ lò, ó wà ní kán bọ́ pa èpo obì tútù. Wọ́n bá pa èpo igi obì tútù, wọ́n fi mọ́. Tó bá ti jẹ́ pé ọtí tàbí omi òroǹbó lọ bá fẹ́ lò, eléyìí nìkan ti tó. Ìwọ rẹ́ sómi, ìwọ máa mú. Tó bá ti mú ní gáàsì kan láàárọ̀, ìkan lọ́sàn, ìkan lálẹ́ tàbí ìkan láàárọ̀, ìkan lálẹ́. Tó bá ti lò bẹ́ẹ̀ lọ́sẹ̀ méjì, ìwọ padà gbéré lọ sílé ìwòsàn, lọ síbi tí wọ́n ti ń ṣàyẹ̀wò, lọ ṣàyẹ̀wò símẹ̀nì. Lágbára lọ́wọ́ Olódùmarè, mo mọ̀ pé wàá dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Deoyfem Herbal Ventures. Ẹ jọ̀ọ́ ẹ má wòra yín ran. Ẹ má wòra yín ran. Àìsàn táyé ò fi ṣe ọ́, mọ̀já yóò kọ́ ọ́ mọ̀. Á ní mọ̀já yóò fẹnu ṣe hàn rẹ o. Ìgbàlódù aládùúrà lágbára lọ́wọ́ Elédùmarè. Ayé ò gba yín gbọ́ re ọmọ. Ayé ò ya ayọ̀ ọmọ nílé rẹ̀. Wọ́n wá ní bàbá tí yín mọ̀ kọjá báwọn. Ọ̀rọ̀ tí yín pọ̀.
wọ́n sì fẹ́ dọlọ́mọ láyé. Pe nọ́mbà iléeṣẹ́ Deoyfem Herbal Ventures fọ́nà àbáyọ. Pè mí sí nọ́mbà yìí 09065636184. Ìlú Ọ̀kíní la wà lóṣogbo lọ́ṣun state. Tọ́ba ti ń bọ̀, tọ́ba ti dé junction Ọ̀kíní àkọ́kọ́, ìwọ gbọ́kadà láti bẹ̀ náà lọ iléeṣẹ́ Deoyfem Herbal Ventures. Tó bá sì wá jẹ́ pé o fẹ́ wá fúnra ẹni lódì kejì junction Ọ̀kíní àkọ́kọ́ yẹn, wàá ti ráwọn tó ń tèso òdì kejì àwọn tó ń tèso yìí, wàá ti rí junction kan bẹ̀ ọ̀nà eléruku ní mọ̀ tọ̀nà eléruku yìí bọ̀. Tó fi dé iléeṣẹ́ Deoyfem Herbal Ventures wà máa rí signboard tó máa ṣàtọ̀nà ẹ̀. Òwò rẹ̀ ń ràn lágbára lọ́wọ́ Olódùmarè, wọ́n náà rọ́mọ pè ránṣẹ́ o. Ká fi ire pàdé láṣẹ Èdùà.